Yorùbá mọ Oòduà o. Ìkòkò. Ìyá Àdùkẹ́ rán lọ sódò lọ pọnmi ìdáná alẹ́ ni Àdùkẹ́ yára gbé ìkòkò ó sì kọrí odò. Àdùkẹ́ ń lọ kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ pẹ̀lú ìkòkò rẹ̀ kékeré lórí. Ó ń lọ àmọ́ kẹ́rẹ̀ kí Àdùkẹ́ dé odò ni ìkòkò bá bọ́ lọ́wọ́ rẹ̀ ló bá fọ́ yégéyégé. Sẹ́bàá ọ̀nà odò ni Àdùkẹ́ bá múgbe ta ó bẹ̀rẹ̀ sí ní wàmì mu. Ó ń sunkún. Pọ́nmi lódò yé o, pọ́nmi lódò. Pọ́nmi lódò yé o, pọ́nmi lódò. Ìkòkò kékeré o, pọ́nmi lódò. Ìkòkò kékeré o, pọ́nmi lódò. Ìyá mi lọ, bàbá mi lọ. Ìyá mi lọ, bàbá mi lọ. Ìkòkò kékeré o, pọ́nmi lódò. Ìkòkò kékeré o, pọ́nmi lódò. Ìyá mi lọ, bàbá mi lọ. Ìyá mi lọ, bàbá mi lọ. Ìkòkò kékeré pọnmi lódò. Ní ilẹ̀ Yorùbá, ìkòkò jẹ́ ohun èlò ilé tí ìwúlò rẹ̀ pọ̀ gidi gan. Ìpè alámọ̀ ni àwọn baba ńlá wa fi ń mọ̀. Onírúurú ìkòkò ló sì wà ní ilẹ̀ Káàárọ̀ Oòjíire. Ìkòkò kan báyìí tí a fi ń ṣe àgbo ni à ń pè ní orò. Irúfẹ́ ìkòkò mìíràn ni àmùyí ṣe. Àmùyí ní mú omi mímu tutù nínú ilé. Omi inú àmù sì máa ń dára ní mímu. Ẹ lè sì ti máa gbọ́ ìkòkò bàbá ìṣàsùn. Ìkòkò bàbá ìṣàsùn. Ìkòkò ìṣàsùn jẹ́ ìkòkò mọ́ńbélé tí a fi ń gbọ́n oúnjẹ tàbí ṣe ọbẹ̀ ni àwọn àgbàlagbà máa fi ń pa òwe. Ní báwo ló ṣe pa? Wọ́n á ní ìkòkò tí yóò jẹ ata ìdí rẹ̀ á gbóná. Ọ̀rọ̀ àgbà ni ẹṣin ọ̀rọ̀ sì ni pẹ̀lú. Àwọn bàbá ńlá wa tún máa ń pa òwe kan. Wọ́n á ní inú ìkòkò dúdú lẹ̀kọ funfun ti jáde. Láfikún àlàyé èyí bàbá ọ̀rọ̀, àwọn onírúurú ìkòkò tí a ti mẹ́nubà wọ̀nyí máa ń mọ ju ira wọn lọ. Irú ìkòkò tí Àdùkẹ́ gbé lọ sódò mọ níwọ̀nba, ó kéré sí àmù tí ó ju àwọn ìkòkò yòókù lọ. Bẹ́ẹ̀ sì ni ìkòkò ìjẹun àti ìṣàsùn kò tó òrù. Ẹlẹ́gbẹ́mẹgbẹ́ ni wọ́n ń ṣe. Kò jẹ́ bó ṣe jẹ́. Èyí tọ́ka sí ìwúlò ìkòkò ní ilẹ̀ Oòduà. Ìwọ náà ra ìkòkò kan kí o máa lò nílé rẹ lónìí. A ó tún máa ríra láṣẹ Elédùà. Ire o. Yorùbá mọ Oòduà.